bó ni o ẹ̀yìn ara lónìí a ó máa ṣe àtúpalẹ̀ ẹ̀yà ǹjẹ́ kí ló ń jẹ́ ẹ̀yà nínú èdè yorùbá àti àwọn èdè mìíràn lágbàáyé a sábà máa ń yá gbólóhùn ọ̀rọ̀ bí àpẹẹrẹ àlàáfíà àlùbọ́sà ẹṣin àṣírí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jẹ́ àwọn gbólóhùn tí a yá látinú èdè haúsá tàbí èdè fúlàní bí a bá là á a ó rí wípé ẹ̀ àti ya ẹ̀ tí í ṣe àfòmọ́ ìbẹ̀rẹ̀ àti ya tí í ṣe ọ̀rọ̀ ìṣe ni ó di ẹ̀yà kí ni ìtumọ̀ ya bí ọba ní odò ya èyí ni wípé odò náà ó ṣọ̀wọ́ àárín ìlú kí wá ni ìtumọ̀ ya nínú ẹ̀yà kí ẹ rí ya nínú ẹ̀yà túmọ̀ sí yíyọ tàbí yọ èyí ni ohun tí a yọ tàbí tí a ya kúrò lára nǹkan mìíràn gẹ́gẹ́ bí àpẹẹrẹ a ní oríṣiríṣi ajá ní àgbáyé ajá yìí ìkan lè wá láti ilẹ̀ germany ìkan lè wá láti ilẹ̀ america àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àmọ́ ajá ni gbogbo wọn ni a ṣe ń sọ wípé ẹ̀yà rottweiler ẹ̀yà german shepherd ẹ̀yà afghan hound ẹ̀yà dalmatian ẹ̀yà rottweiler àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀yà yìí ni specie lédè gẹ̀ẹ́sì wípé ajá ni gbogbo wọn àmọ́ o wọ́n wá ya láti ara ìran ajá ajá ni a mọ̀ gẹ́gẹ́ bí orúkọ gbogbo wọn àmọ́ o a yọ ajá mìíràn jáde lára wọn èyí ni ẹ̀yà ẹ̀là lọ̀rọ̀ ìbẹ́pẹ ò ṣé jẹ lódidi ọmọ yorùbá mo ń pè ooo àwa lọmọ oòdùà àwa lọmọ oòdù tóbi wa ooo yorùbá ọmọ oòdù.